Orúkọ mi ni Babaláwo Fáyẹmí Nicholas, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ láti abúlé Òkètasẹ̀. Mo jẹ́ olóyè awo Ọgbọ́nmọrẹ̀, olóyè Àwúrelà, awo Mọ̀rẹ̀ Àgbádà láti ìlú Ilé-Ifẹ̀ bí. Ifá, tí ò bá sí Ifá kò sí ilé ayé. Ilé ìlànà káàárọ̀ oòjíire, ilé ìlànà káàárọ̀ oòjíire, ilé ìlànà Yorùbá, tí ò bá sí Ifá kò sí ilé ayé o. Torí ẹlẹ́rìí ìpín òun ni Ifá. Ìpín ni Ifá máa ń jẹ́ ká mọ̀ pé ní tí mo yàn rèé. Ifá kì í ṣe oògùn owó. Ifá jẹ́ kó mọ̀ pé ní tó máa ṣe rèé o, òun ló gbọ́dọ̀ máa ṣe o. Ifá ti jẹ́ kó mọ̀ pé tó o bá ń ṣe òwò, wọ́n jẹ́ kán jẹ ọ́ lówó o, mọ́ tàwìn. Ìwọ náà mọ́ sì jẹ́ kán jẹ ọ́ lówó, ìwọ náà mọ́ sì jẹyàn lówó. Ifá sọ ń bẹ̀ pé kì í ṣe oògùn owó, ìpín ni. A jẹ́ kó mọ̀ tó o yàn. Torí tó o bá tọ́mọ awó ti ké pa odù tó ti rónà lọ, tí wọ́n ti ké pa odù wò tó ti wọ gbódù, tó ti yàn pín ẹ̀ ń gbódù, tí wọ́n ti mọ̀ àti mọ̀ orí èèyàn tó jẹ. Ìwọ gán ti mọ̀, kò nídìí pé kò sí àní òwúlẹ̀ pé òun lọ́dọ̀ ẹnì kankan mọ́. O ti mọ̀ tó máa jẹ́, tó gbogbo awúlò tó wà bẹ́ẹ̀ ló máa kì í bàbá. Báyìí lẹ́sẹ̀ máa rìn o, nǹkan báyìí lẹ́sẹ̀ o, nǹkan báyìí lẹ́sẹ̀ o. Tó bá jẹ́ pé ókè o, ó dá o. Òrìṣà kan wà nílé yín o, o gbọ́dọ̀ lọ máa bọ òrìṣà yìí o. Kò ní kó mọ́ ṣiṣẹ́ o, ṣùgbọ́n máa bọ òrìṣà yìí. Tó bá ti ń tọ́jú òrìṣà yìí. Ṣùgbọ́n nǹkan gẹ́gẹ́ tá a máa mójútó lẹ́yìn tá a bá tẹfá gẹ́gẹ́ ni pé ìwọ gán gbọ́dọ̀ túnra ẹ tẹ̀. O gbọ́dọ̀ di àtúnbí. Wípé ilé ayé tí mo ń gbé tẹ́lẹ̀, mo ti ń gbé ilé ayé tuntun báyìí. Torí kò sí awo náà káàkiri àgbáláyé ta ní kó tẹfá tán kó máa ṣe jàgídíjàgan. Torí tó o bá ti tẹfá, àtúnbí ni. Ilé ayé tó ṣẹ̀ṣẹ̀ ń gbé ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Nígbà tó ti ń gbé ilé ayé tó yàtọ̀ sí ti tẹ́lẹ̀, ó ti mọ̀ pé òkè, ó dáa, mo ti tẹfá báyìí, mo ti wà ní ilé ayé tuntun. Kò sí jàgídíjàgan, kò sí jà mọ́, kò sí wàhálà mọ́. Tó bá jẹ́ jàgídíjàgan, báyìí mo ṣe máa rìn. Ọ̀kan ní kí n mójútó nǹkan báyìí, a ní kí n ṣe báyìí. Tí n bá ti mójútó kíní, kí n ṣe báyìí, kí n ṣe báyìí. Òwò tán ní kí n máa ṣe rèé, kí n ṣe tẹ̀sí lánàá òwò náà. Nǹkan bẹ̀rẹ̀ sí dáa. Tó bá jẹ́ ẹni tí ò rọ́mọ bí, náà ní kó ti àti bí náà ní pé kó tẹfá, káàsì rí àìrọ́mọ bí ẹ̀ lè bá tú, kán lè bá rí ọ̀nà tó máa rọ́mọ bí ni. Nígbà ò bá tẹfá tán, a ti mọ̀ pé òkè, báyìí ló ń ṣe máa rìn, nǹkan báyìí ló máa ṣe, nǹkan báyìí ló gbọ́dọ̀ máa jẹ, nǹkan báyìí ni kò ń sá fún. Tó bá jẹ́ ẹni tó jẹ́ pé àti lọ síwájú ẹ̀ ó dín ni, a ti mọ̀ láti gbé ìtẹfá títẹ̀. So Ifá kì í ṣògùn owó. Torí alábọ̀ ẹ̀kọ́ wọ́n pọ̀ jàǹtìrẹrẹ tó ń jẹ́ ká àwọn èèyàn rò bá yá pé ògùn owó ni Ifá. Ṣùgbọ́n Ifá kì í ṣògùn owó. Ìpín ni Ifá. A jẹ́ kó mọ̀ tó o yàn, ní tó máa jẹ́ ilé ayé. Ṣùgbọ́n kò sẹ́ni tó Olódùmarè ò yàn dáadáa mọ́ o. Ọ̀nà àti débẹ̀ ló yàtọ̀ o. Wọ́n sì sojú kòkòrò tó bá ti ní kó rin ọ̀nà tiẹ̀ kó o sì bọ̀wọ̀ fágbà. Ní tí Ifá bá wá ilé ayé. Torí kò sí Ifá tó máa ní kó mọ́ bọ̀wọ̀ fáwọn àgbà o. Ìbọ̀wọ̀ fágbà ṣe kókó tó o bá tẹfá tán. Torí àti lè rọ́nà lọ láti lè rí tiẹ̀ sí ilé ayé. Bí Ifá ṣe jẹ́ nìyẹn. Ifá kì í ṣògùn owó, ó yàtọ̀.